Do you think I'm mad? Àbúrò mi sọ pé òun ò lè love ẹni ọkùnrin mi ju èmi lọ. Àbúrò mi òun bá a ní àjọṣepọ̀. And for your mind, Robia is endurable. Me on top my mother. My mommy will be calling me, Femi, rọra ṣe mí o, Femi. I drug myself to do those things. I am always on drugs. If I didn't drug myself, I won't be able to look at my mother. But once I drug myself, I do it and I enjoy it. Now, you are blaming me. I don't have money. Will you marry me? Femi mi, ṣé tó bá lówó ṣé mi lè fẹ́ ni? Shut up! Your brain not calling. If I don't have money, will you marry me? And even sometimes, I look at my mother. But marrying, nǹkan mo rí bẹ́ẹ̀rì daddy mi. Kí ni mummy máa ṣe? Mummy has never called me one day and say, nǹkan tó ṣe yóò dáa. She always side me. Gbogbo pátápátá láti gba ẹ̀san nǹkan tá a ṣe. Àtèmi tí mo rí nǹkan mo rí orí bàbá mi. Àti èmi tí mo wà kò ògùn owó. Àti ìyá mi tí ò sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀san ti dé sí wa lórí. So you continue be like this. The first born to be òbímọ. So if you know you want to have ó fẹ́ ní ọjọ́ alẹ́, tètè bímọ bí méjì sí. And I won't allow you to live freely. Tí bá gbà kó lọ freely, tó di pé bí o lọ ń sọ fún wọn pé ọkọ ẹ ṣe nǹkan fún ẹni, kíníkan, bàbá kíníkan tó lọ ń sọ̀rọ̀ mi káàkiri. Tí wà ti Fẹ́mi tí wà ti Michael tẹjọ́ ń sọ, people will believe you guys. Robia, nígbà tí àbúrò mi gbé kí èmi, òun, mọ́mì mi àti àbúrò mi kẹta yẹn pé ká lọ sí ká sákò ń bẹ̀ yẹn, ká travel lọ sí ìlú Ghana, ká lọ máa gbé bẹ̀. Kò pẹ́ sígbà yẹn ni mo pàdé ìwọ. And I fall in love with you. And what do you want me to do? You don't have right to love. You just have to love me back. And I love you. You don't love me. If you love me, but I can't ask you. I am afraid. Then what? Still, and it's still good. My baby, àti ṣe bá mi lájọṣepọ̀ kò gbé sí báyìí. Mo gba abẹ́rẹ́ lóòótọ́. Tí táìmù kílíníkì mi bá ti tó, kò ní fún mi lábẹ́rẹ́. Abẹ́rẹ́ yẹn máa wà òkè. Bá lọ sí kílíníkì ló máa gbé mi lọ. Ó máa lọ gbé mi bọ̀. Ó máa gbé mi lọ. Ó máa gbé mi bọ̀. Nobody. Ó máa gbé mi lọ. Ó máa gbé mi bọ̀. Ìgbà tó yá, wọ́n bi léèrè pé ṣé máa ń lo oògùn oorun ni. Wípé ọmọ yẹn pé kò wà active dáadáa nígbà tí mo ṣe scan. Nígbà tàdé, ó sì lè kó mọ́rí èmi àti ẹ̀. Ó ní ṣé o máa ń nà mí? Mo ní rárá. Ó nígbà tó ń wò kí wọ́n á nà mí báyìí tí wọ́n ń ṣe nǹkan tó máa jẹ́ pé máa trigger wọn láti máa nà mí. Mo ní kí ni mo ṣe? Ó lóun máa ń lo oògùn oorun. Mo ní ẹni tí ń bá lo oògùn oorun mi ní lè sùn. Abẹ́rẹ́ tó ń fún mi yẹn kò jẹ́ kí n lè sùn. Ó ní okay, I promise you to máa fi bí ọmọ mi ní fún ẹ lábẹ́rẹ́ mi. But I don't want to see you outside. Ó ní okay. I don't want to see you outside. Mo ní okay. Àǹtí ṣe wọ́n máa ń tilẹ̀kùn lé mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní kí lọ́wọ́. Àlàkẹ́ nìkan ni ò ní kí lọ́wọ́. Àlàkẹ́ dẹ̀ lè ó ti lọ́dọ̀ Michael.
Michael ò dé sọ kankan fálákẹ́ tó rálákẹ́ ò mọ̀ kankan. Mi rí Michael bá sọ̀rọ̀ mọ́ nígbà tálákẹ́ ò ti sílé. Mi ì kí n kúrò ní sitting room bí mo ṣe lóyún. Tó bá fẹ́ ṣe exercise ọkọ mi máa wà nílé inú compound mo dẹ̀ ti máa ṣe. Ó ń tọ́jú mi, ó ń ra nǹkan bọ̀. Àmọ́ ní gbogbo ibikíbi ní church ni o, ní ilé ọ̀dọ̀ àwọn mọ́mì mi ni o, ní everywhere ni o, ọ̀rẹ́ mi tí mo ti pàṣẹ ẹ̀ mọ́, ọ̀rẹ́ mi tó jẹ́ kí n fẹ́ tó ṣe wedding tí mo fi pàdé ẹ̀ yìí o, all of them see me as alárùn ọpọlọ, ẹni tí wọ́n wò kù, ẹni tó ní àbísínrín. Nígbà tó wá kí wa, àyàwó ti ti lóyún, a ní kó bí nǹkan tó máa bí papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Mi lè wé gèlè, mi lè gbé wíìgì sórí. A máa ṣe mí wùnù ìgbé ọ̀kan sórí. Nígbà tí mi gba abẹ́rẹ́ gan, ṣe mọ̀ àwọn phobia tó ti ṣẹlẹ̀ yẹn, so a máa ṣe mí wùnù so mi ìgbé ọ̀kan sórí. Àti ṣeun, wọ́n wá kí wa, wọ́n wá ń béèrè lọ́wọ́ pé mo ti lóyún ni ó lóun fẹ́ kí n bí nǹkan tí màá bí lẹ́ẹ̀kan náà. Mo ní ìyá you love her so much. Bẹ́ẹ̀ ni wọ́n. Mi ò lọ bí iṣẹ́ mọ́, bí iṣẹ́ kẹ̀. Ìgbà mo ti máa rí ìgbàdí mi ti lọ bí iṣẹ́ mọ́. Ó plan kó máa ṣí ṣọ́ọ̀bù fún mi ni. Nígbà tó dẹ̀ ṣẹlẹ̀ rẹ̀ ṣẹlẹ̀. Kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. Àti ṣeun, ọjọ́ kan mú mi wá kí mi. Mo wà nínú mọ́ mi wá kí mi. Láti mú mi dé. Kò sí nílé. Ó jẹ́ ti wọ́n ní pé if you say anything to your mom, tó bá bí mi lè kankan, mú mi wá. Bó ṣe dé. Ọgbẹ́ ọba wa, ọṣọ oúnjẹ, we are good and everything. Ó wá ní àbúrò ẹ̀sẹ̀ ló ń fi wá kí ẹ kó lọ́sẹ̀ kan bí. Mo wá ní rárá kó má wá. Pé kó má wá sí ibà pé òun ní kò mọ̀ ní ọ̀nà ṣe máa ní ká àbúrò ẹ̀ má wá kí ẹ ní ọpẹ́. Mo ní kó má wá. Okay. Lójú mọ́mì mi, ó ti dé sí mi nìyẹn. Torí mo sọ pé àní kó má wá, èmi tí ẹ̀ sọ kó má wá, mo mọ̀ pariwo bẹ́ẹ̀ so that kò ní wá. Pé kí tó mọ̀ náà bá wá, ọkọ mi náà máa bá ní àjọṣepọ̀. Àbí á lọ lo òun náà. Àbá lọ fún òun lábẹ́rẹ́ kórí ẹ̀ yìí. Ìyẹn mi sọ pé kó má wá. Kó má wá mímí ni. Okay. Mo ti gbọ́. Báwo wá lára ẹ̀ báyìí? Mo ní kò sí nǹkan tó ṣe mí. Kí ló ṣe mí? So ẹ̀ẹ́dẹ́ tó yà wèrè mọ̀. Ẹ̀ẹ́dẹ́ lárùn ọpọlọ mọ̀. Ṣé bá bí amọ́ ni yín? Abíamọ́ máa ń mú nǹkan ni. Abíamọ́ ó máa ń mú nǹkan ni. So gbogbo tó ṣẹlẹ̀ sọmọ yín, ẹ yóò pray over it. Jáde ẹ̀ ṣe kankan. Ọkọ yín dẹ̀ try o. Pásítọ̀ ṣoṣo ọkọ yín náà ló mú owó tá a lò fẹ́ wọn náà ni. Abíamọ́ ni yín ló tọ́. Kí n tó má rí ṣe nǹkan ṣe mí. Nígbà tí mo bímọ, ìjókòó mọ́, ayé náà yẹ ṣé nǹkan ṣe mí. Wọ́n sọ pé àbí síwín. Lẹ́yìn ìgbà tó mo fẹ́ lọ pọ́dún kan. Tó mọ̀ pé 6 months ló ṣe wọ́n á rábì síwín. Ó pàlù fún abíamọ́ gidi lẹ́yìn. Number 1 abíamọ́. Ẹ̀yin ló yẹ kán wá mú. Ó yẹ kán fún yín nífe as number 1 abíamọ́. Èmi ò bá yín ní nǹkan kan sọ. Nǹkan tí mo sá mọ̀ ni pé ẹ̀mẹ́ ká àwọn ọmọ yín wá. Ẹ̀yin ló fún wa yín lẹ́sẹ̀ gan. Ẹ mọ́ wà bíbá ẹ mọ́. Kí lè ń bọ̀ wá ṣe? Mo ní kí wá wú ẹ. Kí lè wá wò mí fún? Nígbà tó kojú yín fọ́ yẹn gẹ́gẹ́ bí abíamọ́. Mi bá gbé fóònù. Hello. Ọkọ mi ló pè yẹn. Báyìí tẹ́lẹ̀ pé bá fi gba fóònù lọ́wọ́ wọn. Wọ́n bá ní àwọn tó wà ní wọ́n bá jáde. Bí ó ṣẹlẹ̀. Kọ́bọ̀n sọ fún mi kí n bá tó mi já fóònù gbà lọ́wọ́ wọn. Kí n bá àwọn mú fóònù àwọn. Pé àwọn fẹ́ gbá mi bọ́kọ̀ mi sọ̀rọ̀ ní. Pé bó kẹ́tẹ́kẹ́tẹ́ mo tún sọ. Ọ̀pọ̀ sígbà yẹn. Ọkọ mi dé, mọ́mì mi sì wà níbẹ̀. Bá ní mọ́mì, irú kọ́tọ̀kọ̀tọ̀ wo ló ń sọ? Mo mọ̀ pé lálẹ́ yẹn bí a máa gba abẹ́rẹ́ yẹn, àbọ̀là, ó sì máa bẹ́rẹ̀ yẹn dání. Ló bá ní irú kọ́tọ̀kọ̀tọ̀ wo ló ń sọ? Ló bá ní ó sọ wípé mi ò jáde sọ́rọ̀ òun, mi ò gbàdúrà sọ́rọ̀ òun, pé yẹ kí n gbàdúrà sọ́rọ̀ òun. Àbúrò ẹ̀ sọ pé òun fẹ́ wá wo ní káàbúrò mọ́ àwọ̀ òun. Ó ní kémi náà máa àwọ̀ òun mọ́. Nǹkan tó sọ náà nìyẹn. Ó ní ṣókù jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó sọ nìyẹn. Ó ní kí n máa àwọ̀ òun mọ́. Ọmọ mi sọ pé ojú mi fọ́. Ọmọ mi sọ fún mi pé mi ò kì í ṣàbíamọ́. Ó bá mi sọ bẹ́ẹ̀. Ta ló wá